máa ró àlùkò bí tẹ́ wá wò sùn. Lé èkèlèké lóde mo ní kẹ́ wá wẹ̀ fún Adégbolá mo fẹ́ lọlé kábíyèsí mi òbòye bá mi jẹ́ Adetunji Olowobese. Ọlọ́jà tọ́jọ̀dán kábíyèsí àkọ́kọ́ fowó lẹ̀ fúradé o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀jẹ̀ o. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Mo ta kankan ká mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀ẹ́dógún. Kọ́ba bàbá pa mí nítorí rọ́bà fi lọ́ bá pa. Kábíyèsí kẹ́gbẹ́ láyé kẹ́gbó bí olúgbogbo ti ń gbó kẹ́gbó bí olúgbogbo ti ń gbó kẹ́gbó bí àwọn àgbàlagbà àkàn tó bọ̀ gbogbo sódò ọ̀run wúyọ́ tí ó dọ̀kìnní ọ̀bọ̀yè bá mi jí. Kò síbẹ̀ ṣe lè pẹ́ láyé tó ẹ̀ nímọ̀ sáré ọmọ lágbárọ̀ lọ́wọ́n bá iṣọ́ máa jìnnà fún ìyẹ. Ọjà ọ̀dàn oníbàjẹ́ lórí ìlàngbárè lẹ́dùnmarè ọba. Mo kí yín kábíyèsí mi Ìlàgbà àkọ́kọ́. Adékìlú ó dẹ̀rọ̀ kábíyèsí mo wọlé fúradé o. Àwọn olórí wọ́n ṣiṣẹ́ bí lágbára Elédùmarè ọba ìgbà yìí tó ti wà ní kò nìkan láé. Àwọn aboyún ilé wọn máa fi wẹ̀rẹ̀ àwọn àgbọ̀n wọ́n tọ́ wà lágbóṣùn. Ìgbà yìí tó ti wà ní kò nìkan lágbára Elédùmarè ọba kábíyèsí ọba Oyèbánjí. Adetunji o Olowobese o Ilagba wọn. Mo kí yín pé ẹ̀kú ayẹyẹ oníkadùn kábíyèsí mo wọlé lọ́dọ̀ ọba bá mi kí n tó máa lọ. Ẹ̀yin lọ́mọ Ìlàgbà ìlàwọ̀ ọmọ kò jẹ́ làásùbà. Ẹ̀yin lọ́mọ ìtàláyà ẹ̀kún. Ọmọ Olowobese agbára. Ẹ̀yin lọ́mọ Olowobese agbára. Ọmọ olùbàbà òrùka ọmọ òtòṣì níbẹ̀ tirẹ̀ pẹ̀lú dọ̀bálẹ̀ ilé bàbá ẹ̀yin tó bí yín lọ́mọ ni. Ẹ̀yin lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta níjà àká ilé bàbá yín. Ìkankan ìkànnù. Èyí tó kù ní bàbá ibi ránṣọ sọ́mọ aráyé lára nílé bàbá ẹ̀yin tó bí yín lọ́mọ ni. Ẹ̀yin lọ́mọ sàn án láàrin owó ní mú ní ìpẹ̀kọ̀rọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olówó tí ń ṣílẹ̀kùn fólè. Ẹ̀yin lọ́mọ àtẹ̀wọ́ gboyè níyọ́bọ̀yìn ìfọ̀yìn mo tú. Ẹ̀yin lọ́mọ lédè àjíǹdá ìbẹ̀rù tí bá tiẹ̀ níyànà tọ ìwọ̀ fàgbà tiẹ̀ níyànà. Mo níbi bá kún ó padà gbà tèmi nílé bàbá tó bí yín lọ́mọ Ìkòyí ní ọmọ ẹrù ọba. Kábíyèsí Oyèbánjí jẹ́ ìlọ́mọ yan bí lólòlò dá ẹ̀jẹ̀ ọmọ lérí ikú kò fún gbọ̀ngbọ̀n mo kò gbọ́n máa bá ti. Ìkòyí àárògùn àbárògùn ogun tó lọ ogun àjà. Àwẹ̀yìn nímúlẹ̀ Oníkòyí mú mi gbogbo ojúmọ́ nímúlẹ̀ bàbá yín sú mi yí lọ. Ẹ̀yin lọ́mọ olóòótá ìdí ọmọ lérí ikú kò gùn gbọ̀ngbọ̀n gbogbo kò gbọ́n máa bá ti yàn. Ọmọ gbélégbé gbẹ́gbẹ́dùgbẹ́ ẹ̀gbìn gbẹ́dẹ̀gbẹ́ lálùpọ̀n bàbá yín ló gbé Ìbàdàn gbé Tàkìmọ̀ rìn báwọn gbé láwẹ́. Ọ̀tẹ́ lọ́ọ̀tẹ́ òótọ́ mọ̀ pé bí kan là á gbé mọ́ òkè kan là á lé ní ti sọ̀mẹ́ ẹrù fìṣàn. Ọmọ ogun báyìí nígbò lẹ̀ dolúgbò ogun báyìí lọ́nà lẹ́dẹ̀rù ọ̀nà.
ìgbà tó kún báyìí lórí ìrókò ilẹ̀ bá dolú ṣì Ìkòyí ilẹ̀ ọmọ àmọ́ tó ní kùsà. Ẹ̀yin lọ́màrún tí ṣàlàyé ó máa ṣe lépo balẹ̀ lépo àrèlé. Aládìí àfọ̀nàrú àgbẹ̀ ìkìlọ̀ òwe làlá níyàn máa tẹ̀gbẹ́sùn. Ẹ̀kìlẹ̀ ẹ̀yìn ra wa nulẹ̀ dénú létàn lẹ́sọmọ lábídògún. Kábíyèsí mo wọlé bàbá ẹ̀yìn débi tó ná pẹ̀rẹ̀ ni. Ẹ̀yin lọ́mọ Ìlàgbà ìláwọ̀ tí mo ti sọ̀bọ̀ látẹ̀kan ọmọ kò jẹ́ àṣùbà. Ọmọ ìta láyà ẹkùn ọmọ olówó fẹ́ ṣàlágbára. Ọmọ gòlù bàbá òrùka. Òtòṣì nífẹ̀ẹ́ tirẹ̀ pẹ̀lú dọ̀bálẹ̀ nílé bàbá ẹ̀yìn tó bí yín lọ́mọ ni. Tí n bá tún fẹ́ kì í máa dúná máa lágẹ̀tù ní ọmọ èrè ga ju ọ̀lọ́ èpè wọn ajájó ogun. Kábíyèsí mo kí yín délédélé. Ìlú ọjà ọ̀dàn òní bàjẹ́ lórí yín lágbára Elédùmarè ọba aboyún ilé a máa bí wẹ́rẹ́ àwọn àgàn wa tọ́wọ́ alágbóṣù. Àsìkò tí yíyí èkú a máa ké bí èkú ẹ̀yà ké bí ẹ̀yẹ àwọn ọmọ èèyàn wọ́n fọ́hùn bí èèyàn. Ẹ̀rí Ọ̀nàrẹ́bù Haruna Abíọ́dún eégún gbòhùn wọ́n ní kí yín kábíyèsí ní ìgbẹ́gbọ́ ọdún lẹ́ẹ̀ma a máa ṣe nílé ayé. Ọ̀nàrẹ́bù Haruna wọ́n ní kí yín dáadáa pé ọba gidi lẹ́jẹ́ ní gbogbo lẹ̀ ẹ̀kẹ́tù wọ́n ní kínkín dénú ilé. Ọ̀nàrẹ́bù Adéògún sì fi ayọ̀ ọkàn bí kánsẹ́lọ̀. Ọ̀nàrẹ́bù Adéògún náà ní kínkín dénú ilé pẹ̀kú ayẹyẹ orí dájú. Gbogbo ọmọ ọ̀dọ̀ pátápátá nílẹ̀ kóòtù òjíire gbogbo wọn pátá ni wọ́n ní kínkín kábíyèsí pẹ̀kú ayẹyẹ orí dájú. Gbogbo àwọn ọba ládé ní gbogbo Kétu. Kábíyèsí wọn ní kínkín dénú ilé pẹ̀kú oríire. Wọ́n nàsìkò yìí sàn wá ohun tí ń sàn wá sówó àsìkò yìí sàn wá sọmọ ó sàn wá sáìkú tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Kábíyèsí ẹ̀ máa ṣe gbọ́dún láyé lágbára Elédùmarè ọba ẹni tó ṣe ẹni mọ́ya. Àìrí o bọ́bá béèrè pé talẹ̀ tó forí ewì sí ìgboro. Ọlá Adegbola lèmi jẹ́ ọmọ tí fẹ̀nú kọrin níye wa. Olúfúnadé nílé bàbá mi tó bí mi lọ́mọ èmi lọ́mọ Olúfúnadé òròlú ọmọ Kẹláwẹ̀. Òròlú ni mí mo ní ọmọ ọjà tẹ́mo lépo nílé mo jẹ lámì ní funfun mo fa ìwẹ̀ kó sùnre balùwẹ̀ láàjì. Èmi lọ́mọ lẹ́jà gbé mi jà àrẹ́ọ̀lẹ̀ àìwẹ̀ lè wà ní yàrá ọmọ pa yóò jókòó pa yóò jókòó ó pa yóò gẹ̀ẹ́sì pa ayé ògẹ̀ẹ́sì bàbá wa ló pa èyí tá a láfojú gbọ́dọ̀ máa jẹ nínú ẹ̀ràn orí kété kò yẹ bá ọ̀yàn.